Mátíù orí kejì ẹsẹ̀ kẹrin àti ẹsẹ̀ karùn-ún. Nígbà tí ó sì pe gbogbo àwọn olórí àlùfáà àti akọ̀wé àwọn ènìyàn jọ, ó sì bi wọ́n léèrè ibi tí a ó gbé bí Kristi. Wọ́n sì wí fún pé ní Bethlehem ti Judea, nítorí pé a ti kọ̀wé rẹ̀ láti ọwọ́ wòlíì ni wá. Ohun tí ẹ̀mí mọ́ fẹ́ fi yé wa ni pé wọ́n kọ̀wé nípa Jésù Kristi láti ọwọ́ wòlíì. Ìwé tán sì kọ ohun tí wòlíì kọ sílẹ̀, àkọsílẹ̀ ti Kristi ó sì ṣẹ. Mo gbàdúrà fẹ́ lónìí pé gbogbo àkọsílẹ̀ rere, gbogbo àkọsílẹ̀ tí ọ̀run ti kọ nípa tiẹ̀, nípa aya ẹ, nípa ọmọ ẹ, nípa iṣẹ́ ẹ, nípa ayé ẹ, ó máa ṣẹ lórúkọ Jésù. Hẹ́rọ́dù béèrè pé ibo náà ti sọ pé wọ́n máa bí ọba fún Jùdíà, ibo náà ti sọ pé wọ́n máa bí Jésù Kristi. Wọ́n sì lọ wo ìwé, wọ́n rí i pé wọ́n ti kọ sílẹ̀. Àwọn wòlíì Àìsáyà, àwọn wòlíì àtijọ́ kan tó bí Jésù, wọ́n ti kọ sílẹ̀ pé wọ́n máa bí Jésù. Àwọn àkọsílẹ̀ kan wà tí ọ̀run ti kọ nípa tiẹ̀. Àwọn àkọsílẹ̀ rere, àwọn àkọsílẹ̀ ìgbéga, àwọn àkọsílẹ̀ ìtura, àkọsílẹ̀ ibi tó máa gbé, ọkọ tó máa fẹ́, ìyàwó tó máa fẹ́, ọmọ tó máa bí, ibi tó ti máa ṣiṣẹ́, ilé tó máa kọ́. Gbogbo àkọsílẹ̀ tí ọ̀run ti kọ nípa tiẹ̀, mo pàṣẹ ní òní pé kó di àmúṣẹ lórúkọ Jésù. Ẹnìkan tó súnmọ́ mi ó gbààwẹ̀. Ìgbà tó dé ìgbààwẹ̀ tán, ó sọ pé òun rí nínú àlá tí pé mo ń bá òun sọ̀rọ̀ wípé mo sọ pé òun máa ní owó, òun lè sì máa kọ́ ní méjì. Kì í ṣe mi lórí ìránṣẹ́, kì í ṣe mi lórí ẹ̀mí Ọlọ́run lórí. Àkọsílẹ̀ kan nìyẹn. Ọmọdé ni, mo lè sọ pé kó mú sọ́wọ́. Tó sọ pé òun rí lójú àlá wípé òun máa ní owó, wípé mo sọ fún òun wípé òun máa ní owó, òun lè máa kọ́ ní méjì. Àkọsílẹ̀ ọ̀run nípa tiẹ̀ nìyẹn. Ní òní, gbogbo ohun tí ọ̀run ti kọ sílẹ̀ nípa tiẹ̀, kí ọ̀run kó la ojú ẹ̀ kó rí lórúkọ Jésù. Bó bá ṣe rẹ ara ẹ sílẹ̀ nínú àdúrà, nínú àwẹ̀, kí ọ̀run kó la etí ẹ̀ lórúkọ Jésù. Ibi tó yẹ kó ti ṣiṣẹ́, ìgbà tó yẹ kó lọ́kọ, ọmọ tó máa bí, ibi tó máa gbé, ìlú tó máa gbé, ìdẹ̀rùn tó máa ní, gbogbo ìrìn àjò ayé ẹ bó ṣe máa gbé gbà, kọ́run kó la ojú ẹ, kọ́run kó fi ẹ̀, kọ́run kó ṣí ẹ̀mí ẹ, kó ṣí nípayá, kó ṣí ojú ẹ nípayá. Ní òní mo tún gbàdúrà fún gbogbo agbára òkùnkùn tó fẹ́ tú tọ́nà ti kọ nípa ẹ, tó fẹ́ túkọ̀ fún ibi, kọ́run kó lù wọ́n ní ọ̀gọ́ ọ̀run lórúkọ Jésù. Kọ́run kó fìyà jẹ wọ́n, kọ́run kó dènà fún wọn. Bó bá ṣe ń sin Ọlọ́run, gbogbo àkọsílẹ̀ nípa tiẹ̀, bó ṣe rí fún Jésù Kristi, gbogbo àkọsílẹ̀ rere nípa tiẹ̀, àkọsílẹ̀ rere nìkan Ọlọ́run ní fún ẹ. Gbogbo àkọsílẹ̀ rere tọ́lọ́run ní fún ẹ, ó máa ṣẹ. Bí wàá sì ń sin Jésù, kọ́kàn ẹ̀ balẹ̀, kó rọ́nà gbégbá. Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Kristi Olúwa wa.